Àtẹ fáwẹ́ẹ̀lì. Ọ̀nà mẹ́rin ni a lè gbà fi ṣe àpèjúwe àwọn ìró fáwẹ́ẹ̀lì pẹ̀lú àtẹ fáwẹ́ẹ̀lì. Ọ̀nà kìíní, ipò ẹnu. Ọ̀nà kejì, gíga odidi ahọ́n. Ọ̀nà kẹta, ipò orí ahọ́n. Ọ̀nà kẹrin, ipò ètè. Ọ̀nà kìíní, ipò ẹnu, àhánupè. Àhánudíẹ̀pè. Àyanudíẹ̀pè. Àyanupè. Ọ̀nà kejì, gíga odidi ahọ́n, òkè, ẹ̀báké, ẹ̀bádò, odò. Ọ̀nà kẹta, ipò orí ahọ́n, iwájú, àárín, ẹ̀yìn. Ọ̀nà kẹrin, ipò ètè, róbótó, pẹrẹsẹ.